anípanláyà bí ìrà agbóhùngbáwòrán sáfẹ́fẹ́ ni wá gbangba làṣà wá sí ìta òkìtì ọ̀gán lélẹ́dùmarè ṣe wá pẹ̀lú òtítọ́ pọ́nbélé ló jẹ wá lógún ká sojú abẹ níkò ní tiwa anípanláyà bí ìrà. Strange but true. Ǹjẹ́ ló kọ gbogbo yín pátápátá ni mò ń kí gbogbo wa náà padà wípé a mọ̀ kú ọjọ́ méjì a kú ọjọ́ mẹ́ta a kú etí a kú ìwòran a kú ìfi ẹ̀kọ́ kún ẹ̀kọ́ fi ọgbọ́n kún ọgbọ́n fi ìmọ̀ kún ìmọ̀ fi òye kún òye láṣẹ Elédùmarè o làákàyè wa ò ní jọba làákàyè wa ò sì ní kúrú láṣẹ Elédùmarè. Ẹ mọ̀ tó kó àmójúbà mi o gbẹ̀gbẹ̀ nìkẹyìn bàbá àwọn ètò tí gbogbo ọdún níyàn ń fojoojúmọ́ kọminú rẹ̀ tóun ò sì kọminú ẹnì kọ̀ọ̀kan tó àgbékalẹ̀ Elédùmarè rèé ìmọ̀tẹ́lẹ̀ Elédùmarè rèé ọpẹ́ pàtàkì mọ́ ní fẹ́ni tó ṣèlérí tó sì múṣẹ èmi ẹni àìtọ́ ẹni àìyẹ láti inú ẹrọ̀fọ̀ wá mo mà dúpẹ́ o mo mà dúpẹ́ o mo mà dúpẹ́ o tó ǹjẹ́ ló kọ gbogbo wa pátápátá àtàwọn tá à ń wá àtàwọn tá à ń ṣe àtàwọn aláṣẹ gbogbo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní èmi Ṣẹ́gun Àdìsá lórí ètò Àwòdì Òkè fún talẹ́ yìí mo yíká ọ̀tún o mo yíká òsì mo bàbá búbà ẹ̀ mọ̀ pàgọ́ ọmọ o fún ìwé Elédùmarè ẹni tí ayé àti ọ̀run ń pè bọ̀ ẹ ṣeun. Strange but true. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ màmá Fúnmiláyò Alóńgẹ tó fi ọmọ rẹ̀ níyàwó fún Yínká Adédoyin tí a bímọ kìíní tán tí a bímọ kejì tán màmá wa béèrè kíní kan lọ́wọ́ ọkọ rẹ̀ ọ̀tán o bí wàhálà ti dé rèé ìdí tí ò sì jẹ́ kí ọmọkùnrin yìí ó fún màmá ní nǹkan tí màmá béèrè lọ́wọ́ rẹ̀ ó ní lẹ́tà abàmì ńlá tí àjọ farabalẹ̀ tí a kà fún wa yìí lórí ètò ìlàlẹ́ yìí ibi lẹ́tà náà la parí ẹ̀ sí níjẹjọ ẹ̀jẹ̀ àgbọ̀ lẹ́tà ọ̀hún báyìí. Strange but true. Mr. GBENGA AO from Ekiti State, Nigeria. I started my career in Lagos in 1987 as graphic artist in a company at Ikeja. In 1989, I joined another company for better salary as a supervisor till 1994 that I decided to travel to Port Harcourt, where I became a contractor. In 1998, I was back to Lagos fully and I registered my company as a staff contractor. I specialize in complete tables, furnitures, and pump maintenance. I rent one office at Lekki Peninsula and I use my house at Anode Street number 16 as my main office. I rented one office at Lekki Peninsula and I use my house at Anode Street number 16 as my main office. I had a fiancé and I had two cars, 505 and Toyota Tercel. One day in year 2000, I went to one of the company that I used to work for, maybe to find out maybe there's a job for me. And luckily for me, I met my boss and he said I would need to go to one place at Ogba, Phonic Oil, to see the woman. I went there and I met the woman and she said she wants to change her pump's color and that she wants to test run her pump. One day in the month of June, I was coming from my station at Magodo GRA in the evening with my wife. Then I dropped her
at next street, and I went to see Madam as we planned. When I got there, I met her with some people. Then we were playing till around 7:30 to something 8. So we left the filling station to one pepper soup joint at Ogba. As we were taking beer and soup in Ejaro, the rain just started. So we were there till around 10:45 p.m. From there, Madam said to her driver, Dotun, to go home. So she says she doesn't want to sleep at home tonight, that I can follow her to her friend's house. Then I said, I will need to go home and tell my wife, and she agreed. I went home, I told my wife that I'm coming, so I packed my own car and I went with that of Madam to Gateway Hotel Ota that night. That was how I started my journey with Madam Fumek. So we now moved from that hotel to Yanayesi filling station and concluded that I will manage the place on salary 60,000 naira per month. Then Madam said she wanted to check her father at Osuke, very close to Yanayesi. Then I said, okay. When we go to Suke village, I was panicking because I saw one sigidi with fire on its head. Osuke village is in the bush. We got there, then I parked. Madam got down from our Cielo car and I came down. As I came down from the car, I saw a yellow, about 100 in numbers, round our car. Then when Baba came out from one house, he has a cup of maize on his hand. So he controlled those birds. Madam entered that house and she called me to come in, and I did. In that house, I saw a live rabbit, Ukete Osa. Then Baba called Madam in. So after about 45 minutes, Madam called me and I followed her. So I sat down on a chair in front of that Baba. Then in my front there was a basket. There is one Yoruba Bible and Quran with Agbo Oriegun. So Baba said, Omami, what is your name? I told him. He asked of my mother's name. I told him too. He then wrote it in one higher education book. He then said, I should open the Bible, and I did. And Baba said, Madam should read it. I opened the Quran too, then the Oriegu. After that, Baba opened one wardrobe by his right hand side and brought one akokwadie out. Pẹ̀lú okùn lẹ́sẹ̀, wọ́n bá ju adìẹ sókè. Adìẹ náà sì bọ̀ sí orí bàbá yìí. Bàbá bá sọ èdè kan sí bíi French sí adìẹ. Adìẹ náà bá dáhùn. Kọ́kọ́rọ́. Wọ́n wá kí okùn ẹsẹ̀ adìẹ yìí bẹ́sẹ̀ chair tí mo fi jókòó. Wọ́n ní kí wọ́n fa okùn yẹn jáde. Kárí. Ń fa okùn yẹn títí mi ò lè fà á. Even pẹ̀lú gbogbo agbára mi. So the Baba said I should leave it. Baba now requested for hot drink, so Madam said sorry for not bringing drinks for Baba. So we went and bought 4 bottles of Chelsea and 1 bag of salt. Then I asked Madam, what is all this? She said, all is to guide me against family problems and progress on my business. Then I agreed again. When we got to Baba, I carried the salt, Madam carried the drinks. So Baba said I should drop the salt in his powerhouse, and he said I will see one match there that I should light 4 candles out of about 20 candles in the powerhouse. Then I lighted 1 white, 1 blue, 1 yellow, and 1 red. So when we were going, Baba gave 3 bottles of waters.
One is light green, other one yellow and neat, the second one like sky blue, as well as the third one which is white but not pure. He gave me one traditional soap as well. I drank all this water and I used the soap finished. After about 5 months, there was a problem from my wife that I don't come home again. So her mother came to Madam. Her mother came to Madam that I've not been sleeping at home again. Madam faced them because I was not around. So the second day, Madam took me back to Baba Osuke. And we met Baba, so he said I should pull off my clothes and my shoes, and I did so. Baba gave me painted iku and bataegun. Then he brought out one pole with a flat pot on it, and he said I should stand on one carton of gouda. Meanwhile, we came there with that gouda and our driver Dotun. So I stand on it as he commanded, and he gave me matches to light the etriba inside the pot. Then Madam is on the chair very close to me, looking at me. I did everything. In fact, Ọlọ́run ló yọ mí ní ìbámu omi lójú. Then Baba gave me one basket and said I should take it to one room again, and he told Madam to give me money so I can put in it in the basket. So Madam gave me 50,000 naira and I dropped it in the basket. Then Baba dropped Oriego in the basket. I entered the room. I met 3 different beds, and the money 50,000 naira changed to Koriko and my mind. Then Baba called one man that I will go and bath with Koriko and the Maimai. So I entered one Passat car, and the man drove me to the river of Yemaja. When we got there, I saw one big Orisha and Kele by the river. Then the man said I should off the Bataegu and the painted Iko. Then I should enter the Kele. Then the man pushed me into the river, and I bathed with the items, 3 Maimai and Koriko. Just as I bathed finished, one black man just came out of nowhere inside the river. Then I greeted the man. He did not answer me till he disappeared. He put on white knicker, white short sleeve shirt, and white small cap on his head, with gun on his hand. So I called the man that carried me to the river to come and draw me back with Kelu. So I dressed up again in my Bataigu and painted the coal. So I entered the car back to Baba house. When we got home, I entered, and one big she-goat entered with one hand. Baba is again with drum and kongoilu on his hand. So he talked to the goat, and she said, Oshe Yami Malo. Then the goat went out. Baba then called me that with all what I did now, I don't need to marry anybody again. That within 3 years I will make it, then I can plan marriage, and I agreed. That when we got to Lagos, Madam called Dotun that he should go to my house at Aniode Street to go and pack all my properties. And Dotun went and packed all my clothes, shoes, TV, video, fridge, and my documents, even landed documents, pictures, etc. So I moved to Madam house at Obaremeji Street, Agudogba. She now said I will be going to Benin to be buying AGO, and I accepted it on 20 kobo per liter commission, and that every truck that comes from Ibu Jetta Papa and Enugu or Wari, my commission is 20 kobo. I agreed, but she did not pay the money. Then I said, Madam, it is now a year and 9 months. You did not pay me. She said, why am I worried that she can pay me, but her plan for me is to leave the money till next year, so she give me
like 5 million naira to start my business. But I said I needed money to do 1 or 2 things in my house. So she called one man to give me 30 bags of cement and 800 6-inch blocks. So I thank her. My sister and my mother-in-law went to my mother again and called me, but Madam said if I should answer them, that she would kill me. I don't want to die. Then I disagree with those people. But they said they will not stop praying because my mother-in-law said somebody told her that madam used to charm every man and use them for money and drop them. Strange but true. tó ṣe wá rí pé lẹ́tà kàyéfì ni àbí lẹ́tà kàyéfì kọ́ báyìí ìgbà tí èmi ka ìwé yìí jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé mi lọ ìgbà màmá wa pè mí gẹ́gẹ́ bí ìṣe wọn màmá tá lẹ́mọ̀ lóṣù ké láti àkókò náà di mo ṣe ń sọ̀rọ̀ yìí màmá náà 20 ń pè mí mọ́ bí ẹni ń sá fún ni bí ẹni dọ́ọ̀jì ẹni ni bí àṣà eléle ìbò. O ọmọkùnrin yìí wípé ìwé yìí tóun rí ń jọ́ tó ń lọ túlé tó ń lọ tú ẹrù ìyàwó òun gbà tí ń rọbí lọ ní ọ̀jẹ́ kí òun ó lè gbé ẹdí màmá béèrè placenta ibi ọmọ kí màmá fẹ́ fi bí ọmọ ṣe o ẹ̀ńtọ́ wa kọ lẹ́tà yìí èyí ní alàgbà Gbénga Alóńgẹ́ ẹ mọ̀ pé bó lo ọkọ̀ ń ṣe jẹ́ sọ́pàpọ̀ ní àjà fàárín lẹ̀ bó ṣe jẹ́ náà ẹ gbọ́ lẹ́nu ẹni ọlọ́rọ̀ kàyéfì ayé òun ọ̀run ni ìgbà wá ka lẹ́tà ẹ̀ máa wà irú ẹ̀yí agbọ́dọ̀ máa ṣẹlẹ̀ lókè ìpẹ̀tà àjọ wáyé pàápàá jùlọ sẹ́ni tí a mọ̀ sí ẹni mímọ́ tó ti kọ́ ṣọ́ọ̀tì rẹpẹtẹ tó fi àwọn àlùfáà ńláńlá sórí ìjọ inú mọ̀ jìnnà o ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ìbá ti rọrùn jù ká ní màmá yọjú màmá ò yọjú lẹ́kọ̀ọ́ wọn ò yọjú ní Ìbàdàn ṣẹ́gun wípé àfọ̀n ọlọ́sẹ̀ kan ọ̀sẹ̀ kan ló pélé ní báyìí ní ìsìn àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pàwọ̀ òṣèjọ́ ṣùgbọ́n àrí màmá lẹ́tà láti kà yìí ọkàn yẹn ọ̀pá mi bílẹ̀ sí lẹ́tà yìí bí kò sí bó ṣe fẹ́ jẹ́ ẹ kọ́ rò pé bóyá fíìmù ni wọ́n ń ṣe ni ṣùgbọ́n bó ṣe rí gẹ́lẹ́nu lẹ́tà láti kà fún yìí kàyéfì ni àbí kàyéfì kọ́ àṣírí ńlá ni àbáṣírí ńlá kọ́ ẹ tiẹ̀ wá dúró náà alàgbà tọkọ lẹ́tà yìí ṣóun gangan lọ́kọ lẹ́tà yìí bọ́bá yìí pò ní kí ni torí lọ́bẹ̀ tẹ wà rúọ́wọ́ gbogbo tọkọ sínú ìwé yìí ṣóòótọ́ ni àbí irọ́. àárín màmá kí ló dé. màmá ò ní táyì kò ráyè wá. wọn ò lè ráyè wá ṣé ọ̀tá ti pé ara wọn lè dáadáa. kò gbúdọ̀ sá burú lórúkọ Jésù. àlàáfíà ni wọ́n máa wà láṣẹ. lẹ́tà yẹn ìyìn lè kọ́. bẹ́ẹ̀ni. bó kí ló fa lẹ́tà ń gbà náà. ẹ ṣe púpọ̀ èmi ni mo kọ lẹ́tà ìyá kọ tiẹ̀ èmi náà kọ tèmi. nígbà tí ìjà dé láàrin wa lórí ọ̀rọ̀ owó àti ilẹ̀ lóòótọ́ wọ́n rán mi lọ sí ọ̀dọ̀ ìyá nígbà tí mo rí mo tẹ̀ ní mo fẹ́ràn obìnrin yìí à ń bá ọ̀rọ̀ lọ ṣùgbọ́n débì kan ọ̀rọ̀ ìjà owó àti ilẹ̀ ó ṣẹlẹ̀ láàrin wa mo kó ìwé ilẹ̀ kan ó gba ìwé ilẹ̀ padà lọ́wọ́ mi ajọjọ ra ilẹ̀ lórúkọ tèmi àti tiẹ̀ òun dẹ̀ sọ fún mi pé a máa fi kọ́ ilé epo ní àbí nǹkan kan mo ní mi ò ní interest mo lọ́mọbìnrin kan tí mò ń fẹ́ ní àkókò tí mò ń sọ yìí ọmọbìnrin tí mò ń fẹ́ nígbà tí mò ń sọ yìí ajọjọ plan pé for some time kí n rówó gbà lọ́wọ́ ìyá yẹn nígbà tá a rówó gbà èmi ọ̀rẹ́ mi kan àtọmọbìnrin ajọjọ plan akọ ìwé torí pé ìyá náà kọ̀wé mọ́ mi torí tí nǹkan kan bá ṣe ń wo èmi mo kówé ilẹ̀ òun èmi mo dẹ̀ ni mo fẹ́ gba owó lọ́wọ́ òun pẹ̀lú túláàsì tó bá kọ yẹn èmi náà kọ tèmi mo kọ ìwé tèmi ìyá kọ tiẹ̀ èmi mú tèmi lọ lé mo mú lọ sọ́dọ̀ alàgbà Kọ́láwọlé Ọláwuyì wọ́n kà á bẹ́ẹ̀ ni wọ́n kà á wọ́n ní ṣé tòótọ́ ni n tèmi ṣáà kọ ní kẹ́ ẹ wò wọ́n ní ṣé àwọn lè ṣe ìwádìí sí mo ní mi ò lẹ́lẹ́rìí ní ti ìwádìí ṣíṣe wọ́n dẹ̀ lọ sóṣùké nígbà tán tún padà dé wọ́n yà nílé epo màmá wọ́n wá pè mí pé kò sí òótọ́ ọ̀rọ̀ kankan tẹ́rí nínú gbogbo ọ̀rọ̀ tí mo kọ mo dẹ̀ ni mo ti gbọ́ mo withdraw ṣùgbọ́n ọmọbìnrin tí mò ń fẹ́ nígbà tí mò ń sọ yìí
ó lóyún ó gboyún èmi gbà pé mo fún lóyún ẹlòmíì náà tún claim oyún nígbà tẹ́mi ẹ̀ jà kẹ́rù ẹ má kẹ́rù ẹ lòun mú ìwé tí mo kọ màmá fa tiẹ̀ ya mi ò wá lè sọ tó lòun fi ránṣẹ́ sọmọ lamẹ́ríkà bọ̀ ìwọ̀n tó wà nílé ó fà ya pé ibi tí mo mú un lọ ibi tí mo mú un lọ tó ń wẹ̀ tí mo gbomi ìwẹ̀ ó ṣáà ṣàlàyé lóríṣiríṣi. nínú lẹ́tà wọn ẹ̀yin lẹ́mọ̀ kọ́ sínú wíwẹ̀ pé màmá ló mú in lọ. mo sọ bẹ́ẹ̀ mi mo kọ́ bẹ́ẹ̀. irọ́ nípa mú gbà náà. bó ṣe wọ lọ́hùn bébí irọ́ mo pa mọ́ ṣùgbọ́n irọ́ mo pa kí n lè rówó gbà tá a bá fìwé hàn nípa fẹ́ báyọ̀ lórúkọ ọjọ́ ṣe kó bẹ̀bẹ̀ kó sanwó nígbà tó dẹ̀kọ̀ tó lágídí kan báyìí ó yarí kò san kankan kí yẹn jẹ́ bẹ́ẹ̀. tó bá dé gbogbo tẹ́ ẹ pẹ́ ṣe ní ọ̀dọ̀ bàbá Oníyèmọ̀já yọrọ ní gbogbo. ẹ bá lè dọ́dọ̀ bàbá Oníyèmọ̀já bí bá dẹ̀ wá wẹ̀ ní ẹ̀ṣẹ̀ bá ṣàlàyé tí n bá wẹ̀ ní Oyèmọ̀já ọlọ́mọdé àrìndì tí n bá rìndì ṣe mo lè dúró mo ṣe dúró yìí ṣárìndì ẹni tó fi ṣe tutù ọ̀la ṣé ó ń dúró bẹ́ẹ̀ mi ṣe dúró yìí bàbá tí a bá ń ta tá a bá ń tọ̀ ẹlẹ́pọ̀n náà tó sọ̀rọ̀ ẹni mímọ̀ mi ni so èyí tẹ́mi sọ mo kọ́ láti fi rí nǹkan gbà ìyá òde san kankan. tó ṣe rí kàyéfì mi àbẹ́ ẹ̀ tún rí kàyéfì mi ẹ má gbàgbé ọ̀nà tí lẹ́tà yìí gbà kan ọ̀rọ̀ Bọ́sẹ̀ àtọkọ rẹ̀ Adédoyin òní wípé màmá béèrè ibi ọmọ wọn kejì eléyìí lòun lè gbélé ẹ̀tìgbà náà ló ti ṣe màmá ẹ̀gbà náà wàhálà ti dé tó ẹ wá gbọ́ kàyéfì míì ẹ̀ńtẹ́ wò yìí Gbénga yìí òun náà fi yé wa pé òun ni ọkọ kẹwàá màmá ṣẹ́ni pé òun náà ò sì jiyàn ẹ̀ ó lòun ló ń kọ lẹ́tà ó wá fẹ́ gbé wa gba áńgù ibì kan kí ẹnikẹ́ni mọ́nù wá ọlọ́gbọ́n ni wá amòye sì ni wá pẹ̀lú kò sí áńgẹ́lì kankan nínú wa bí ẹ̀dá bá ṣe àṣìṣe kó gbà pé òun ṣàṣìṣe kí ló máa ń ṣèrànwọ́ àwọn èèyàn dúdú gan bá a bá ṣàṣìṣe a máa wọ ọgbọ́n kan àbí míì tá a fi bò ó mọ́lẹ̀ ẹ wo àwọn aláwọ̀ funfun bí a bá ṣe àṣìṣe ẹ bá dà ó tún dà ó sí ọ̀dà sọ́ọ̀rì ẹ̀yà ìdọ̀bálẹ̀ ká níná lórí ibà Yorùbá náà lásọ bẹ́ẹ̀ kí wọ́n á ló ṣe àwa tá a lè máa gbà bá ṣe àṣìṣe. ẹgbẹ́ gbogbo tí Gbénga ń wí báyìí ó ní òun fẹ́ fi lẹ́tà òun fẹ́ fi gba 5 million naira lọ́wọ́ màmá ṣe àmọ̀ pé alágbèédá náà tún lè yùn èyí tó wí gan náà pàpà ó tó ń tẹ̀yàn lè fọlọ́pàá mú sí torí gbígbìyàn jẹ́wọ́ ni tó ṣùgbọ́n ẹja ìfàní ńlẹ̀ náà Elédùmarè ọkọ ni máa ṣe. ẹ wá jẹ́ wò ó mo béèrè lọ́wọ́ rẹ̀ pé gbogbo ti bẹ́ẹ̀ nù ìwé bíi awẹ́ bíi 12 sí 15 tọkọ tó kún tójú tẹ̀yìn ó ní òun kàfẹ́ fi halẹ̀ mọ́ màmá ni irú halẹ̀ jákujáku wo nu irọ́ pátápátá gbà ní bẹ́ẹ̀ ẹ jẹ́ fàpẹ́rẹ́ méjì kan yọ fún yín ó kọ́ sínú ìwé ńbọ́yà láǹfààní àti kàdébẹ̀ tó gbórí àkókò ọ̀gbà wá àlèkà gbogbo ẹ̀ tán gbogbo mọ́tò tí màmá yìí ní pátá ló ṣírò síbẹ̀ bẹ́ẹ̀ lórí o ayẹyẹ ọjọ́bí tí wọ́n ní wọ́n ṣe nínú ọgbà MITV èyí ní station wa lẹ́kọ̀ọ́ kò rújú o ọ̀dọ̀ bàbá Oníyèmọ̀já tó dùwé síbẹ̀ àtodò àti èrè ńlá tó láwọn rí àtọkọ̀ ojú omi èmi Ṣẹ́gun Àdìsá náà mójú mi débẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí o mo sì ti lọ ṣáájú àsìkò tí ọ̀rọ̀ tí wọ́n ṣẹlẹ̀ nígbà tí à ń ṣe iṣẹ́ lórí Olúwa àkámọ́níjò ní ìṣe ẹ̀gbàgbé lọ́gbà àdébẹ̀ nígbà tí ọ̀wà àdébẹ̀ rí ó ṣe wá mọ bíbẹ̀ ṣe rí ayẹyẹ tí wọ́n ṣe ní MITV tọkọ sínú ìwé ebọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní pàtó ni wípé màmá ò mọ̀ pé lẹ́tà yìí wà lọ́wọ́ ẹnikẹ́ni lábẹ́ ọ̀run yìí mọ́ Gbénga ló kọ lẹ́tà yìí tó tọ́ gbogbo tó ti kọ síbẹ̀ òótọ́ pọ́nbélé ni ṣùgbọ́n gbàtà ṣe lẹ́tà tú ti rò pé àwọn ti fa ọ̀ríjínà ya tí wọ́n mọ́ bá ti ṣe rí ètà àkàyé kò ṣeé ṣe kó sọ pé òun kọ́ ló ń kọ́ mọ́ àbẹ́mọ̀ bẹ́ẹ̀ tó kàkà kí màmá yọjú níjọ́ tí Gbénga yọjú yìí Gbénga fúnra ẹ̀ lọ yọjú ó sì wá ń wá wípé kámọ́tì ẹ̀ka lẹ́tà àtàfẹ́ mo ní fáàbàdà láéláé kò síkú tí palàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀ ohun tí wọ́n jẹ tí wọ́n mu àtàwọn òṣìṣẹ́ àtẹ̀bí tarátọ̀ rẹ̀ Elédùmarè ti pèsè ẹ̀ ń wọ̀ tẹ̀sẹ̀ nàga wá káàkiri ọgbẹ́ni Elédùmarè n ò ní fi tọrọ bo kọ́bọ̀ lójú fún yín láéláé fáàbàdà torí àdéhùn tí mo ní pẹ̀lú ẹlẹ́dàá mi ni
kì í ṣe èmi pẹ̀lú èèyàn. tó ọ̀rọ̀ rẹ̀ ò gbogbo ọlọ́gbọ́n gbogbo amòye gbogbo ọ̀mọ̀ràn tí mo yùn gbénú karahun kọjá ẹ̀kọ́ kó sì jẹ́ ìmọ̀ fún gbogbo wa wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ìdáhùn àbàpàhùn màmá yìí ló mọ́rọ̀ wá o màmá yìí ló mọ́rọ̀ wá o ẹ wo ibi tí ọ̀rọ̀ ń lọ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ màmá Fúnmiláyọ̀ Alóńgẹ́ ohun tí òdùn mímí inú lórí ọ̀rọ̀ pátápátá gbà ní wípé yọjúmọ́ láti gbà náà ẹ rántí pé ìgbà kan bẹ tẹ́ ẹ pè mí wípé ibo ni mo wà ẹ̀kọ́ ọ̀rọ̀ tó kó tó di pé àkà lẹ́tà ẹ fẹ́ rí mi mo ní mo wà ní Ìjẹ̀bú Òde ẹni ṣíkẹ́ wá bá mi bẹ̀rẹ̀ rárá kò sí ń tọ́jọ́ ojú àwọn làwọn fi gbọ́ bẹ̀ ẹ̀jẹ̀ àpàdé lójú ọ̀gbagadè lẹ́kọ̀ọ́ àbí nìbàdàn yọjú dì sí yín o ṣùgbọ́n ohun gbogbo ti yé àwọn ọmọ Nàìjíríà torí pé àwa kì í ṣadájọ́ ṣùgbọ́n Elédùmarè tó ní ayé tó ní ọ̀run orí ohun gbogbo tá à ń ṣe yóò sì san fún oníkálukú tó bá di ọjọ́ ìkẹyìn níwájú ìtẹ́ ìdájọ́ ayé òròjọ́ o ayé òròjọ́ ẹnu wọn sì fẹ́ bó dànù ohun tá a gbọ́ pọ̀ ó lè kan lọ́rin ṣùgbọ́n ìtọ́kàn wá tá a lè fìdí ẹ̀ múlẹ̀ òun là ń sọ fún ẹjẹ́ àpè àrò ohun ọ̀dọ̀fẹ́nu wa Ṣẹ́gun Àdìsá tẹ́ ẹ panupọ̀ pé ní ọ̀gágun òrírí ayé wọ́n fẹ́ lè mọ ṣe ìlọ kì í ṣe ìlọ bíi tẹja tó lọ tí ò dé ìsàlẹ̀ omi kì í ṣe ìlọ tí àrọ̀ gidigba tó lọ tóun ò dé ìsàlẹ̀ odò ìlọ àyúbọ̀ tí ọwọ́ yún ẹnu làwọ́ lọ torí pé a tètè dé àìsí tátá lọ ní ìsìn a padà wá pẹ̀lú àtìlẹ́yìn Elédùmarè tí ń bẹ lórí ìtẹ́ tí sì mí ní àyà ọjọ́ mẹ́jọ ní orí àkọ́tún ètò yìí Àwòdì Òkè. Strange but true.